Benga Moria mi. Yes. Ile bolo fedega. Ile re lubisi faya mi ni lui lara moki. Nikmile ondo, ibe ni mo fede. Ile relu ni mo fè dé, ile aya fè yemi ni mo fè lọ. Odo, adele ye bisi fè yemi ni mo fè dé. Ise olori ayola ni mo fè jẹ ni kan mo nkobo ni waranwara. Odo Isegun Tuesday, odo kọkànlá, oṣù kẹfà ọdún 1963 ni abiyeye wa, Erelu bisi fè yemi silu Liverpool lorilede England, ọmọ ilu meji ti o gbọdọ sojo ni ise. Ajafẹ́tọ̀ ọmọ ènìyàn, ajafọ́rọ̀ obìnrin, èyí onínú re èyí ayẹyẹ. Onírúurú àmì ẹ̀yẹ ni Erelu bisi fè yemi ti gbà lórílẹ̀-èdè yìí àti lókè òkun. MA in Gender and Society ní ọdún 1992 nílé ìwé Middlesex University ní orílẹ̀-èdè United Kingdom. Erelu bisi fè yemi, ó jẹ́ òǹkọ̀wé alágbàwí fún ẹni tí ọmọ aráyé bá fẹ́ fìyà jẹ. Òun tún ni social sector specialist and social change philanthropy practitioner. Erelu bisi fè yemi tún ni CEO the Above Whispers Media Group ní ọdún 2018, and TBC ni wọ́n fún ní the Prize Humanitarian Leadership Award. Omi tó tún dàbí rẹ̀ ni Visiting Senior Research Fellow ní Africa Leadership Center, King's College ní London. Bákan náà ẹ̀wẹ̀, màmá wa bisi fè yemi ti fìgbà kan jẹ́ director Akina Mama wa Africa, AMWA, and African Women's Development Organization tí ó wà ní orílẹ̀-èdè United Kingdom. Erelu bisi fè yemi bẹ lára Executive Board of the Africa Women's Development Fund. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń kọrin, Erelu bisi fè yemi tún ni alága Advisory Council of the Nigeria Women's Trust Fund. Bẹ́ẹ̀ ni kàkà, bẹ́ẹ̀ ni kásọ, àkàǹkàtàn ni àwọn àṣeyọrí àǹtí. Erelu bisi fè yemi tún ń bẹ lára àwọn 100 obìnrin àkọ́kọ́ ní àgbáyé tó ń jàfọ́rọ̀ obìnrin àti ọ̀dọ́mọbìnrin. Erelu bisi fè yemi, okú ọdún okú oríire ẹ̀mí yín á ṣe púpọ̀ púpọ̀. Ọmọ wọn nílùú Ìlárámọ̀gí nípínlẹ̀ Ondo, aya gómìnà ìpínlẹ̀ Èkìtì ìyẹn Dr. Káyọ̀dé Fáyemí, olú ọmọ tìlú Ìlárámọ̀gí Erelu bisi fè yemi ń ṣe. Ìlẹ́ o, Erelu bisi fè yemi, ẹ kú oríire òní mọ́mí wa. Ìlárámọ̀kí nílé ọba Abiodun Adẹ́rẹ̀mí nílé bàbá rẹ. Ìwọ gangan lọ́mọ asebẹ̀ bí àrìmọ̀ síse, ọmọ asebẹ̀ tuuru jágún. Ìlárámọ̀bẹ̀ síse ìyànnà ògùn ìrọ́nù mọ̀kínrìá. Ìlárá lọ̀tọ́ bí ọmọ Oòdùà kẹ́lúfẹ̀. Òpólẹ́rẹ́ alọ̀pẹ́ ti mú díṣọ̀kan kémórí ṣe méjì. Tán ti mú kèrègbè méjì dágbọn ajagun ọlọ́fin. Ibẹ̀ náà ti rọ́ lọ́fin kan ti rárò. Ọmọ olúpólé ara kan ti máa gbọdẹ̀ wù mí. Ìlárámọ̀kí ọmọ akóró mẹ́fà ṣe lọ́rìjọ́. Bá a ṣe sásòrò mọ́yè làágbé lárẹ̀ yìí, làágbé ọlọ́fin. Ọmọ aṣòro kápọ̀nà ní gidọ, ọmọ aṣòro kò gbèríko. Agbọ́mọ nígi kẹ́ẹ̀jẹ̀ rẹ̀ ṣòkòtò, agbọ́mọ nígi kó tọ̀ yarayara. Erelu bisi Adeleye fè yemi, ìwọ lọmọ ajàbí àrìrà, ọmọ ajàbí ìbọn. Ó yá ẹsìn mi délé ọkọ Erelu, ìyẹni Káyọ̀dé fè yemi, gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́. Ìṣàmògé ọmọ aṣọ̀tẹ̀mọ̀rù, ọmọ ọlọ́rọ̀ agogo, ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani, àkókò bẹ́ni lórí kẹyà jogun ẹnu lọ. Ọmọ ọwá, ọmọ ẹkùn, ọmọ olódi nílé ọkọ̀ Erelu fè yemi níṣẹ́ Èkìtì. Màmá onínúure, ẹ kú oríire, ẹ kú àyájọ́ ọjọ́ ìbí. Ẹ ti ṣèyí tó ń kórí ó jẹ́ ṣèmí ìsinmi kẹ́pẹ́ fún wa kẹ́kọ̀ọ́ wa jẹ̀pẹ́ nípínlẹ̀ Èkìtì. Ó níwà tútù bí àdàbà, ńláyà fè yemi ń ṣe. Kò pẹ́ láyé kán ni kése, ẹni bá torí rẹ roko ṣe bí kò ní dóko. Ẹni bá torí kó o tẹ́, bó bá ń rodò kò ní dòdò. Bí o bá ń fò lókè o ní jábọ́, tí o bá ti rìn nílẹ̀ mọ́tọ̀ rẹ o ní forí sọgi. ASNNC Erelu bisi fè yemi, ẹ kú oríire. Ǹjẹ́ olórí Ayọ̀ọ́lá Ọdún Ayọ̀ ti ìlú Ìlọ́rọ̀ Èkìtì níjọba ìbílẹ̀ Ìjẹrò Èkìtì nípínlẹ̀ Èkìtì lóní kí n máa wí pé mọ́mí wa Erelu bisi fè yemi, kẹ pẹ́ láyé kán ni kése. Àmì lórúkọ Jésù.